kó máa jẹ́ kó máa ṣàìsàn ní ìgbàkúgbà. Amen. So kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Praise the Lord. Praise the living Jesus. So when they bring this child to Christ, almost àti gbàgbọ́ láti kékeré. Amen. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lógún ti wọnú ayé wọn láti kékeré. Many children, the day they give them to them by that day they already be in the battle. Praise the Lord. So that is why you see them behave strange. Behave strange. Àwọn ayẹ̀sùn wọn máa lé wọn tó ṣe máa wà lòdì, a máa wọ àjèjì. Báwo máa ṣe ń wà báyìí? Báwo ń ṣe báyìí? Báwo ń ṣe báyìí? Amen. Ìṣẹ̀lẹ̀ kan máa church àdìsẹ́ náà wà nínú. But àwọn ọmọ tó ń mú igbó tó ń mọtí tó ń lọ sí club wọn bá rìn. Praise the Lord. Kì í ṣòwò náà bọ̀ ẹ̀mí kan agbára kó wà táwọn sí èyí láti pa ọjọ́ ọ̀la rẹ̀ run láti pa ayé rẹ̀ run. Amen. So ẹ̀mí yìí máa lò ó láti jẹ́ kó wá sí láti tì lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ògo rẹ̀ àwọn ọ̀rẹ́ ọ̀tá ògo rẹ̀. Praise the Lord. Matthew 17:14 verse 16. Open Bible to the book of Matthew. So deliver from the spirit of destroyer. Praise the Lord. Matthew 17. Amen. Verse 14 to 16. Thank you, Father Lord. Are you there? Shawani bed. All right. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tàn án wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé Olúwa ṣàánú ọmọ mi. Nítorí ó ní wárápá, ó sì ń jọrọ gidigidi. Nígbà tí pípọ̀ ni máa ń ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Wọ́n sì mú tán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, àwọn kò sì lè mú ọ lára dá. Jésù sì dáhùn lóhùn wípé arán alágbègbè àtẹ̀lẹ́kẹ̀ yìí èmi ò sì bá yín gbé tọ́, èmi ò sì ti mú sùúrù fún yín pẹ́ tó, ẹ gbé tàn mí wá. Jésù sì bá ẹ̀mí àwí ó sì bá àwí ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, ó sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà. Praise the Lord. Amen. So arábìnrin ọ̀tọ̀ lélẹ́yìí o, ó ní ó tọ̀ Kristi wá, she came to Christ. Amen. His child had what? A police faith. So he have it, and the Bible says ó nígbà tí ẹ̀mí yìí bá balẹ̀ kó bá wá, ó ní ọmọ ayọ̀ fún lẹ́nu. A rí ọ̀pọ̀lọpọ̀ tó ní wárápá tó wọ́n ní wárápá. Amen. Wárápá kò ní ṣe wọ́n nígbà tó bá dá wà, ṣùgbọ́n nígbà tí àwọn tó bá wà láàrin èrò ẹ̀mí yẹn wá láti dójú tì yàn. So ṣẹ̀dẹ̀ mọ̀ ẹni tó bá ní wárápá tó bá mójútó dáadáa ó máa padà pa ni. Iṣẹ́ tí ẹ̀mí ìparun rọ̀ sí ayé ọmọ nìyẹn, sí ayé oníkálùkù nìyẹn. Today, whatever spirit of destroyer assigning against you, you shall be delivered in the name of Jesus Christ. The amen is too small. You shall be free in the name of Jesus Christ. Amen. You shall be free in the name of Jesus Christ. Amen. Every spirit of destroyer assigned to afflict your destiny, assigned to afflict your glory, assigned to afflict your children, assigned to afflict their glory, assigned to terminate my life, your life, just the life of your children, I command it to be destroyed in the name of Jesus Christ. Amen. Praise the Lord. Kí ni iṣẹ́ ìránṣẹ́ mẹ́ta òun ni ẹ̀mí ìpanu rí? Iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ òun ni kí ó pa, kí ó parun, kí ó sì jí. Praise the Lord. Kí ó pa, kí ó parun, kí ó sì jí. Praise the Lord. Praise the living Jesus. So the devil came to steal, to kill and to destroy. Amen. Kí ni so àdínníwèé John 10:10 ó ní Sátánì wọlé láti parun ṣùgbọ́n láti jí, ṣùgbọ́n èmi wá láti fún yín ní àlàáfíà tó pọ̀lọpọ̀. Ayélujára ọ̀pọ̀lọpọ̀ láti fún wa ní àlàáfíà, láti fún wa ní àlàáfíà pípé. Praise the Lord. Kí ni àwọn ìdí èyí tí ẹ̀mí ìparun èyí tí tó wá láti páyà ọmọ àrùn àtàyẹ̀wá? Tábà lọ sínú ìwé Genesis 27 verse 12 verse 20. Genesis 17 12 verse 20. Ìwé Genesis 37 12 verse 20. Mo kàn máa summarize nǹkan tó ṣẹlẹ̀ mbẹ̀ yẹn. Praise the Lord. 37 12 verse 20. Genesis. Kí ló ṣẹlẹ̀? Joseph ó jẹ́ ológo. Amen. Nígbà tí ọ̀tá rí ògo ẹ̀, in fact Ọlọ́run fi wọn tó máa dè ní ọjọ́ ọ̀la wọ̀ wọ́n.
praise the Lord. So gbogbo táwọn ọ̀tá ṣe lòdì sí Joseph àtàwọn àti ìdílé ẹ̀ kì í ṣe ìfẹ́ wọn ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ ló wọnú àwọn ẹ̀gbọ́n rẹ̀ láti parun ṣùgbọ́n Ọlọ́run gba Joseph lọ́wọ́ wọn praise the Lord. Ọlọ́run gbà á ó sì wà pẹ̀lú rẹ̀ amen. Èdè ni pé nítorí pé Joseph ó mọ Ọlọ́run bàbá rẹ̀ ó mọ Jésù Kristi ó mọ olùgbàláyé. Àwọn ìdí tó pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn máa ń bọ́ sínú ìṣòro inú wàhálà òun náà nítorí pé a ò kọ́ wọn láti mọ Jésù Kristi a ò kọ́ wọn láti gba àdúrà praise the Lord. Wọ́n máa ní irú ọmọ tó dàbí marvelous yìí or promise yìí kò tí lè gbàdúrà amen. Bọ́tọ̀ wọ́n máa ṣépè wọ́n mọ̀ pé iṣẹ́ praise the Lord. Orí ẹ bàjẹ́ ni your head is not correct they are saying it amen. But they don't say my head is David Lever. But why? It's because of what they are used to teach them. Praise the Lord. So you must teach your children to know Jesus Christ. You must teach your children to know how to pray. It's when you teach them the way of prayer that God will be able to deliver them. Nígbà náà ni Ọlọ́run yóò kí ni yóò tún wọn yóò sì dá wọn ní ìdè. Amen. Kọ́ àwọn ọmọ rẹ gan ṣe ń gbàdúrà. Kọ́ wọn ní ẹ̀kọ́ mímọ̀ Bíbélì lórí. Amen. God will have mercy. God will have mercy. Amen. So Joseph mọ Ọlọ́run bàbá ẹ̀ èdè yẹn tí wọ́n lè parun. Praise the Lord. Ọlọ́run gbà á fún ọ̀tá ti rí ògo ẹ̀ ọ̀tá ti rí àyànmọ́ ẹ̀ ọ̀tá ti rí ọjọ́ ọ̀la ẹ̀. Sometimes ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ mi ní kọ́ lọ́wọ́ iṣẹ́ wo ògùn ọmọ ẹ̀ oníwo amen. Ṣùgbọ́n tó bá gbẹ́kẹ̀lé Kristi bá gbàdúrà fún kò sí tọ́ọ̀tà máa fi ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ṣe. To bá gbàdúrà tó bá gbẹ́kẹ̀lé Kristi when you be prayerful and trusting Jesus Christ nothing that the enemy can do against the glory they will fail praise the Lord. Gbogbo agbára tá a rán lòdì sí ayé rẹ̀ àti ọmọ rẹ̀ kó ní ìjákulẹ̀ lórúkọ Jésù. Mo ní kó ní ìjákulẹ̀ lórúkọ Jésù Kristi praise the Lord. Báwo ni a ṣe lè dáàbò bo ọjọ́ ọ̀la àti àyànmọ́ ọmọ ọmọ kó lọ́wọ́ ẹ̀mí parun amen. Mo gbọ́ kankan ọmọ kan wá sí ìbàyí ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ká sùn. Nígbà tó ọmọ wá sí ìbàyí ọmọ yìí ó kàn behave anyhow ẹ̀mí ìfẹ́ parun mọ̀mọ́ ẹ̀ lọ gbàdúrà mọ̀mọ́ ẹ̀ wá gbàgbé ọlọ́wọ́ báyìí sọ pé báwo rè ṣó rẹ̀ tó wà nídìí ìṣòro ọmọ ẹ̀ ó máa kú ni praise the Lord. So what mọ̀mọ́ ẹ̀ lè lọ sórí ọkọ̀ ọjọ́ mẹ́ta ọjọ́ kan kó máa pray fún ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ arúgbó rè é àwọn tó fa ìbànújẹ́ fún wọn ni pé nítorí pé ọjọ́ lọ́wọ́ wọn tó fojú rí kò dára ẹjọ́ sún mi ọ̀yà ìyá tó rí ọmọ ẹ̀ tó ń mutí kiri amen tó ń jà kiri tó ń fọ́gò kiri tó ò ní ṣe kọ̀kọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ má rè ẹjọ́ sínú ìyá ẹ̀ máa dùn ṣé irú àwọn bẹ́ẹ̀ máa dùn bọ̀ ìgbà tí wọ́n kékeré àwọn òbí rẹ̀ wọ́n mójútó wọ́n gbàdúrà fún nítorí pé àwọn fún ara wọn kò ní Kristi wọn kò wá sínú ìmọ́lẹ̀ so ìyàtọ̀ tó wà láàrin àwọn ọmọ Ọlọ́run nìyẹn bọ̀ àwọn ọmọ Ọlọ́run mi wà tó jẹ́ visiting tó jẹ́ ìṣòro nítorí pé wọn ò gbàdúrà fún wọn amen. So wọn bẹ ọmọ sínú àkíyèsí wípé nǹkan tó ń ṣe ìkódà àwọn ọ̀rẹ́ tó ń bá rìn ìkódà praise the Lord. Wọn bẹ ọmọ sí àkíyèsí wípé àwọn ọ̀rìn tó ń rìn ìkódà praise the Lord. Kó ṣàtìmọ́ wá kó ṣàtìyòwó ṣùgbọ́n nígbà tó máa darúgbó wọn sọ ẹkún praise the Lord. Nítorí pé ìgbà tó jẹ́ kí wọ́n tán wọn tó yẹ kó máa lọ sórí kí máa gbàdúrà fún wọn káàkiri kó máa gbàdúrà fún wọn wọn kò gbàdúrà fún wọn. Arábìnrin gbàdúrà ó wá mú ẹ débi ó ní confirmation sí mi. Nígbà tí mo pray ìyá ọkọ ẹ̀ òun ló wà nídìí ìṣòro ayé ẹ̀ his father-in-law is the one behind all the problem of that daughter amen. The woman is old and the day they are giving birth to that child only this child I will use to replace us in the kingdom of darkness. So since then they have sent that spirit in her that is trouble her. Wọ́n ti rán ẹ̀mí lòdì sí ọmọ yìí ó máa rọ́pò mi nínú ẹgbẹ́ òkùnkùn. That is the prayer of the daughter. Ìgbà tá a dúà tọ́ ẹ̀mí ọ̀rá ìṣiṣẹ́ so ó kúkú láti pè fọmọ yẹn ṣàmú kò rí fún. Ìgbà lọ́wọ́ ti deliver. So ọlọ́wọ́ ní gbogbo àwọn ìyẹ́ ọ̀rọ̀ tí Ọlọ́run tó bá ìyẹ́ sọ òun ọlọ́wọ́ mú ọ̀rọ̀ yẹn ṣe ní ìbàyẹn. Ọmọ yẹn deliver nígbà tó deliver so in the morning that grandma die. So when he's about to die, he asks for forgiveness. If please let me ask forgiveness, let me call for forgiveness. Amen. Ó tọrọ fún dárí chẹ́ẹ̀ṣì. Mo gbàdúrà fún ẹ. Ó gbẹ́nikẹ́ni
tó lóun ní jáwọ́ lórí ọ̀nà ọmọ rẹ lórí ayé rẹ ọ̀run tó gbẹ̀mí wọn. Olúwa kó gbẹ̀mí wọn. Jésù ní pẹ̀lú jẹ́ kí ọmọdé wá sọ́dọ̀ mi nítorí tí wọ́n ní ìjọba Ọlọ́run. Báwo ni tí wọ́n ṣe jẹ́ ìjọba Ọlọ́run bùkọ́ à ń láti kọ́kọ́ mọ wá síwájú Ọlọ́run síwájú ọba àwọn ọba tó ní agbára tó gbà wọ́n láti tú wọn sílẹ̀. Praise the Lord. Amen. There are many people that need to come to the meeting but they are very busy. Praise the Lord. Praise the living Jesus. Some even come late. God will have mercy on you. Can you rest one? Paul sọ̀rọ̀ pé Olúwa tú àwọn ọmọ ìsílẹ̀. Pray that prayer. Can you rest one?